Ilé ọdún tuntun. Mo kí wa káàbọ̀ padà sórí chánẹ́ẹ̀lì yìí. Eléyìí ni láti ṣe àfihàn sinimá ilé ọdún tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ jáde láti ọwọ́ Àníkẹ́ Àmì fún àwa tí a ní àǹfààní àti wo ilé ọdún eléyìí tí ó jáde ní ọdún tó kọjá. A ó rí wípé ipa ribiribi òun ni wọ́n kó nínú sinimá yìí. Àwọn òṣèré tó kópa níbẹ̀ ni Àníkẹ́ Àmì, Juliet Jatto, Tóyìn Ọládìran tí ẹ mọ̀ sí Àbẹ̀ní Agbọ́n, Abíọ́dún Jimoh, Ìfẹ́ Fálànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ilé ọdún tuntun yìí ó lágbára ju ti apá kìíní lọ. Tí ẹ ò bá gbàgbé, ẹ rántí pé Bọ́láńlé nìkan ló jáde ní inú igbó tí òun àti ọ̀rẹ́ rẹ̀ Jádesọ́lá wọ̀. Ṣùgbọ́n nínú apá kejì yìí òun ni ẹ ti mọ bí Jádesọ́lá náà ti rin ìrìn àjò rẹ̀ tí ó fi kúrò nínú igbó náà. Ẹ gbìyànjú kẹ́ ẹ wo sinimá yìí torí wípé ó ń tà lọ́wọ́lọ́wọ́. Sinimá yìí lágbára ó kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ohun làákàyè láti fi lo ìgbésí ayé wa. Ẹ gbìyànjú kí ẹ̀yin náà wò. Kò ní jù báyìí lọ. Ìpàdé tún di nínú fọ́nrán míì. Ó dàbọ̀.